Are you ready? O ma ji ju ope gada woju eyan kan so pe neighbor mi o so pe neighbor mi o so pe neighbor mi o yeah as a child of God no pressure I just favor even before I pray to your majesty when the enemy came like a flood to your mother my holy days o to mo fai lo jota o pa ye kira fo o to mo fai lo jota o pa ye ke wa de be ba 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 She won't die out. Come on, oh, you are she won't die out. But I mean, let come, oh, yeah, so long, one. My boy, look at, oh, she fire, and it died. Oh, you are she won't die out. Oh, you are she won't die out. Eric, let me, my boy, look at, oh, you are she won't die out. Elijah, Daniel, come, oh, yeah, so long, one. Oh, she fire, and it died. No, what do you mean, my brother? Tell your neighbor what you did about.
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣọwọ́. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Thank you Jesus. Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀. We are grateful for 2023. Àná mi sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó ní mi sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. 2024. Ó máa lọ. Lórúkọ Jésù. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀. Ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀. Ẹ ṣe ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àná wa sọ̀rọ̀. Ẹ ṣe òwe. Ọ̀la wa ló sọ̀rọ̀. Gbé wọn dé ibẹ̀ tán. Ẹ ṣe òwe. Jẹ́ ìrọwọ́ ẹ lókè. Gbé tán, gbé sókè tán. Pé yé òní dúró. Òní dúró. O le sọ̀rọ̀. Òní dúró. Alaye. Alọrun. Ọ̀gá ńlá. Ọ̀gá wa. Èèyàn wa. Bàbá wa. Garantọ̀. Sọ pé ó dúró tó. Ó yá ṣe báyìí. Jẹ́ kó a dá fún ẹ̀jọ̀. Happy birthday to you, ìfẹ́ Olúwa. Jẹ́ kó ó dúró tó. Ó dúró tó. Ó dẹ̀ dúró tó. Jésù dúró tó. Ní January tó fi wọ December. Ládùúgbò àpèkẹ́. Onídùúró mi ẹ̀ ṣe wù. Torí bẹ́ẹ̀. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sọ́lọ́. Ó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti bá sí. Onídùúró mi ẹ̀ ṣe. So ready. Ayé ráyé. Arúgbó ọjọ́ ayérayé o. Oko tí mú ni lóko tí ó ṣe gbéraga. Ayérayé o bàbá. Ayérayé ẹni tí ayé ń gbèrú. Ọlọ́run ẹ̀rí ìfẹ́ mi o. Ayérayé ọlọ́run wa pèkẹ́ ọ̀la. Ọlọ́run wa má ṣe yọrí ní jọjọjọ. Mo discover pé olóore mi ni. Mo rí dájú pé aláàánú mi ni. Olóore. Olóore. Olóore mi ni. Aláàánú. Aláàánú rẹ ni. Alásílẹ̀ yìí. Pariwo sókè. Olóore. Sọ̀rọ̀ sókè mo ní. Ọlọ́run ò ṣeun. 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 Ọlọ́run ẹni tí ó nìjẹ́ ọdún pẹ́ sàn. Ẹni tí ó nìjẹ́ ọdún pẹ́. Kúrò. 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 Kúrò.
kodide laarin ope ita oluwa eh kodide laarin ope iyan to oya baba ta ye mi da pira o baba ye mi da mi ti mo se soro soke o ba ye mi da pira ise Happy birthday to Ife Oluwa Kicks. Happy birthday to you. I wish you long life and prosperity and good health and wealth in Jesus. Olivik, Olivik. Oh yeah, sorry, so we really love you, boy. And I like you, hello, wow. Did you have to go anyhow? You are low, but you don't have to know you again. I'm all on Sing it, set it.
jagun jagun igba gogo lo segun alase yori jagun jagun igba gogo apeke lo so be iba won baba agbagba iba won jero we lo ke sey okay la la everybody okay well oh can I quickly invite EABA upward? Thank you. 1 minute. Thank you. Come quickly. This one, know your neighbor. Make sure you drag that neighbor from that level to another level. Are you ready? Baba ebere la tori mi ise iyanu to sele ile bi mi soro na o baba ebere la bere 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 ise iyanu to sele ile bi mi o baba ebere la tori nu ola ise iyanu to sele ri ninu aye mi soro baba ebere la tori mi ise iyanu to sele ile bi mi oya to ba ri be ta lo lo le to go to go I want to hear you sorrow. And you see what you can roll with it. So no more time, no more little gold, so go, no, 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 no. Just I know, mommy, shiny, yes, you give me my Satan. A lot of me money to roll me, gongo. Mighty money, but to my mommy, oh. Screenshots, I've only my silly goon, I've only my man will be. Oh, look at the family, someone on me do so familiar. Oh, hey, ni mo se wa hallelujah mo more na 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 se asoro mo ta se lo ba ti mo ni mo se mi lore ni mo se wa dupe jo mo le lati January je rowe loke so pe o ti sise rebo olorun baba se la se pe o Oh, Lord, be gone.
aye dise mo wa mo godo seri ba fu oluwa awa omo ijo mi bo edi de ke yi o hallelujah o hallelujah ni ori wa hallelujah wa ninu ise wa ya ye fe ya ye ko wa seri ba ninu wa gba ninu hey ninu yi bu kure aye raye ji baba no yi baba no ki wo ko le rogo hallelujah o hallelujah ha hallelujah oni baba mo ro wa re o ninu aye mi o jesu mo ro wa re o ninu ise mi o emi pelu mo ga ila jo mu ga o wa ni la mu ga sino we say olorun o boju bi je akagala oko hey olorun akwega wo fani mi so talenu wo fani mi so talenu akwega oni won la won ran ju gbo awon so ran ju ye Olorun oba goju lo owo won so fun o pe yo ba ya yin ma diva loju ki ma ko le fun mahaba mi o ya so pe igba ko igba ko igba ko hey igba ko ri emi o mo do re baba igba ko ri mo ti si no sakola sugba jesu fore oba pe bi o so mi do mo Sorry, what? Yeah, me. Rock, wow.
oni bon se man converse orin yen e je ki nko yin oni ke so wi pe ela ho ina pa le won won si wa su oro na opolopo eniyan papo won yi pada so lorun ro apara o Oh,
Makuro miso wanya shoti ready. Oh ya, enemy yo, makoni aleluya. Around November, when I compose, I compose a song on bike. I receive the song on bike because when people ask me what triggered you, what inspired you to have that song, I said I don't even know. But later I was discovered, like, Musha, I want to understand the lyrics here. Then God now sent someone to me. It was Mama Akikola. Once he sang it like this, I do not Jesus loko. And it was like, I was like, Then Mama to take it off. Shorty ready. Shorty, one mission more for Soke. Shorty ready. Oh, but I'm so everybody. Ọba tó ń ṣore fáwa tá ò mọ kankan ó ṣàánú wa láàrin èrò wa láìró tiwa láìró tẹṣẹ wa bó tẹ jẹ pé mi ò kí ń kọ déédéé àpẹkẹ ló máa ń kọ lójoojúmọ òun ni àpẹkẹ ọlá àjùlọ ń kí olóore ọba tó ń ṣore fún ní láìpọ̀. Ife akoko nbe nibi, ife akoko. If you have not streamed that song, Oba tin sore fun ni lai wo beba ijulo Jesus. E lo stream e. Ife akoko is there, we celebrate. Hallelujah. Emi lo kan nile iwa, so ma la niyo. Emi lo kan nile iwa. Oh, I'm a big fan.